tọ́dún rẹ̀ lẹ́kọ̀ọ́ sí láyé. Òní lọ́jọ́ ìbí rẹ, ọjọ́ ìdùnnú tí ò ní dìbàjẹ́ láéláé. Mo bẹ́ẹ̀ dúpẹ́, mo tún fi ìdùnnú hàn. Gbogbo ọjọ́ kẹẹ̀ẹ́dógún oṣù kínní ọdún tìrẹ ní í ṣe. Ọba Èdùà kó jẹ́ kó ṣe púpọ̀ rẹ̀ láyé. Kórí kó dá ọ sí, kádàdá túbọ̀ máa wà pẹ̀lú rẹ. Kójú rẹ má ṣe ríbi kó o má ṣàṣetì. Àkọ́bí ò lẹ́gbọ̀n, ṣebí ìwọ láṣíwájú wa. Ìwọ lórí tí ò ní dìrù láyé. Aṣíwájú tó jẹ́ ò ní dèrò ẹ̀yìn. Mo bẹ́ẹ̀ ṣàmì, mo gbé tó àdúrà mi. Ìwòrìwò túra mo lójú tó rẹwà tí kò wò ó. Onítọ̀hún ló jó tó ṣe ènìyàn. Ẹ̀yájú rẹwà ọmọ Làbákẹ́. Mo ní tákíyèsí bá tó, a ó mọ̀ pé pípọ́n rẹ̀ pọ́n kò jọ tẹ̀jẹ̀. Àpọ́nbẹ́pọ̀ rẹ̀ mi, mo ní ó yá ìlóbìnrin kí á mú tẹ̀gàn kúrò. Àfàwọ̀wò ní agúnlẹ̀yinjú ẹ̀yìn fúnjọwọ́ ìbàdí ẹwà. Ìwọ ni ìyá Yorùbá tó ń fèdè gba wúrà. Àfèdè gba wúrà o! Ṣé bí ìwọ la fíjú lẹ́kṣọ́rà tó gbáfẹ́? Olùdásílẹ̀ àti olùdarí Ìràwọ̀ Tuntun Entertainment. Amúnidára lẹ́yìn tún ṣe nípa ṣíṣọṣẹ ìbílẹ̀ tó ń máwọ̀ jọ̀lọ̀. Mo dúpẹ́ lọ́wọ́ Olúwa pẹ̀rú igbá nígbà ń so nílé tiwa. Igbá Adẹ́mu ò ní so pàkátà. Ọpẹ́ f'Ẹlẹ́dùà tó jẹ́ kó o máa róhun rere fi lélẹ̀. Adédọ̀tún tẹ́tí kó o gbọ́ o. Màmá rẹ̀ ní kí n wí fún ọ wípé tẹ̀tẹ̀ kì í tẹ́ láwùjọ ẹ̀fọ́. Wọ́n ní òní tẹ́, òní tí, òní báráyé fọwọ́ tì í. Aṣọ ìrẹ́ òní fàya. Àmì tó rilẹ̀ ni mo bẹ́ẹ̀ ṣe sí. Àríkẹ́ ló ní ojú rẹ̀ òní rí bí láyé. Àyìnkẹ́ ní igba ọdún kan ni. Ismaila ní kẹ́ ẹ tún máa lé sí nínú ọlá ńlá àti ìdẹ̀ra Elédùà. Làbákẹ́ ṣó ń gbọ́ o. Idrisu mi Àlàó ó ní èyí ò ní í jáṣe mọ́. Okùn ìbí tó so wá pọ̀ kò ní já lọ́lá Ọlọ́run. Ọmọ Bọ́lájí ló ní ọdọọdún la ó máa rí ọ. Torí ọdọọdún là ń rórógbó, ọdọọdún là ń ráùsà. Ó ní ọdọọdún ló máa wà, ò ní dàwátì. Ọlájídé ló ní kí n kí ọ. Ó ní ọjọ́ rẹ̀ ó dalẹ̀, oúnjẹ ọmọ á jiná fún ọ jẹ. Ọmọ Làbákẹ́ o, mo ní kó jẹ́ ń sáré kí ọ délédélé. Jẹ́ ń sáré kí ọ délẹ̀délẹ̀. Ìwọ lọmọ alápẹ̀ bí ẹ̀rà. Ọlọ́mọdé kì í bínú. Ọmọ ọlá, ọmọṣẹ́ òṣè rọ̀fọ̀. Ọmọ agbélẹ́fọ́bẹ́ jẹ́. Ọmọ àjàkógún má wọ̀lú. Ẹ̀yin lọmọ àjọgbẹ́rú má jógbẹ̀kọ tó jógbaríwó ẹni tó fòjì tọrọ lọ́nà. Ẹ̀yin lọmọ owó nígbò kéèyàn má ṣọ̀lẹ. Ọmọ òjò wúṣìkà kọsẹ̀. Ó rò porogbó òun yóò kí òun pẹ̀lẹ́. Ọmọ asámúṣẹ́ṣẹ́. Ọmọ olóńgbò ọ̀tà. Ọmọ ìbálẹ̀ ṣoògùn. Ó ti ṣọdún èyí náà. Ó ṣèmí sí nínú ọlá ńlá àti ìdẹ̀ra Elédùà. Adédoyin Àríkẹ́ lèmi ń jẹ́. Aláṣẹ àti olùdarí FUD. Màmá rẹ àti àwa tá a tọpasẹ̀ rẹ wáyé. Là ń kí ọ kú ayẹyẹ ọjọ́ ìbí òní. Ó ṣọ̀pọ̀lọpọ̀ rẹ̀ láyé àti láàyè rere.